Ìwé Mátíù orí kẹjọ. Nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Sì wò, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́ ọ́. Jésù sì wí fún un pé, wò ó, má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n máa bá ọ̀nà rẹ lọ, fi ara rẹ hàn fún àwọn àlùfáà, kí o sì bùn ẹ̀bùn tí Mósè pa láṣẹ ní ẹ̀rí fún wọn. Jésù sì wọ Kapánámù. Balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó ń bẹ̀ ẹ́, ó sì wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé ní ìrora púpọ̀. Jésù sì wí fún pé, èmi ń bọ̀ wá mú un láradá. Balógun ọ̀rún náà dáhùn, ó sì wí fún pé, Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Ẹni tí ó wà lábẹ́ àṣẹ sì ni èmi sì ní ọmọ ogun lẹ́yìn mi. Mo sì wí fún ẹnìkan pé lọ, a sì lọ, àti fún èkejì pé wá, a sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí, a sì ṣe é. Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á, ó sì wí fún àwọn tí ń tọ̀ ọ́ lẹ́yìn pé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Mo sì wí fún yín, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò ti ìhà ìlà oòrùn àti ìhà ìwọ̀ oòrùn wá, wọn a sì bá Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù jókòó ní ilé ọba ọ̀run. Ṣùgbọ́n àwọn ọmọ ìjọba ni a ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún òun ìpayín keke yóò gbé wà. Jésù sì wí fún balógun ọ̀rún náà pé, máa lọ, bí ìwọ ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ láradá ní wákàtí kan náà. Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà, ó sì fi ọwọ́ bà á ní ọwọ́, ibà náà sì fi sílẹ̀, òun sì dìde, ó sì ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọ̀rọ̀ lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn olókùnrùn láradá, kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé, òun tìkálára rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa. Nígbà tí Jésù rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́dọ̀ rẹ̀, ó pàṣẹ fún wọn láti lọ sí apá kejì adágún. Akọ̀wé kan sì tọ̀ wá, ó wí fún un pé, Olùkọ́ni, èmi á máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ ń lọ. Jésù wí fún un pé, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò, àwọn ẹyẹ ojú ọ̀run ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò gbé fi orí rẹ̀ lé. Èkejì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì sọ fún un pé, Olúwa, jẹ́ kí èmi ó kọ́ lọ sìnkú bàbá mi náà. Jésù wí fún un pé, ìwọ máa tọ̀ mí lẹ́yìn, sì jẹ́ kí àwọn òkú kí ó máa sin òkú ara wọn. Nígbà tí ó sì bọ́ sí inú ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé, sì wò, afẹ́fẹ́ ńlá dìde nínú òkun, tó bẹ́ẹ̀ tí rírú omi fi bo ọkọ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n òun sùn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá, wọ́n jí, wọ́n wí pé, Olúwa, gbà wá, àwa gbé. Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀, ẹ̀yin onígbàgbọ́ kékeré? Nígbà náà ni ó dìde, ó sì bá afẹ́fẹ́ àti òkun wí, ìdákẹ́rọ́rọ́ sì dé. Ṣùgbọ́n ẹnu ya àwọn ọkùnrin náà, wọ́n wí pé, irú ènìyàn wo ni èyí tí afẹ́fẹ́ àti omi òkun gbọ́ tirẹ̀? Nígbà tí ó sì dé apá kejì ní ilẹ̀ àwọn ará Gẹ́rẹ́sẹ́nì, àwọn ọkùnrin ẹlẹ́mìí èṣù méjì pàdé rẹ̀, wọ́n ti inú ibojì jáde wá, wọ́n rorò gidigidi, tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò lè kọjá ní ọ̀nà ibẹ̀. Sì wò, wọ́n ń kígbe sókè wípé, kí ní ṣe tàwa tirẹ̀, Jésù, ìwọ ọmọ Ọlọ́run? Ìwọ wá láti dá wa lóró kí ó tó àkókò.
agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ tí ń jẹ níbẹ̀ ní ọ̀nà jíjìn sí wọn. Àwọn ẹ̀mí èṣù náà sì bẹ̀ ẹ́ wípé bí ìwọ bá lé wa jáde, jẹ́ kí àwa kí ó lọ sínú agbo ẹlẹ́dẹ̀ yìí. Ó sì wí fún wọn pé ẹ máa lọ. Nígbà tí wọ́n sì jáde, wọ́n lọ sínú agbo ẹlẹ́dẹ̀ náà, sì wò ó, gbogbo agbo ẹlẹ́dẹ̀ náà rọ́ sínú òkun ní ògèdèǹgbé, wọ́n sì ṣègbé nínú omi. Àwọn ẹni tí ń ṣọ́ wọn sì sá, wọ́n sì mú ọ̀nà wọn pọ̀n lọ sí ìlú, wọ́n sì ròyìn ohun gbogbo àti ohun tí a ṣe fún àwọn ẹlẹ́mìí èṣù. Sì wò ó, gbogbo ará ìlú náà jáde wá pàdé Jésù. Nígbà tí wọ́n sì rí i, wọ́n bẹ̀ ẹ́ kí ó lè lọ kúrò ní agbègbè wọn.